kálukú máa lọ ìjọba kan dé ìjọba kan lọ kò lè solve problem tó wà nílẹ̀ problem Nàìjíríà ó ti kọjá èèyàn kan ó ti kọjá èmi ló kàn problem Nàìjíríà needs to be breaking into pieces so that kí ó lè ní àǹfààní kí usefulness yẹn lè wá fẹ́mi àtiwọ́ àmọ́ tó bá wá sọ pé òfẹ́ yẹn á jẹ́ pé ìyà ló máa jẹ for a very long time mo ń bá ẹ fún mi ní tí bá ti jáde báyìí mọ̀ pé a lot of work involves the broadcast outside ó yàtọ̀ sí broadcast inú ilé and tí gbọ́dọ̀ wà very vigilant rí pé London náà àwọn jàgùdíjàgùrọ̀ àwọn tó rẹ́dì láti gbà nǹkan kúrò lọ́wọ́ ẹ̀ àwọn náà ń bẹ ní gbogbo bíbà so tó bá wá jáde ìwọ náà máa wà very vigilant so torí pé kò síbi tí kò sí ìṣe ẹ̀yin tẹ́ bá ń wò mí kámẹ́rà yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ la broadcast ṣe mo fẹ́ kẹ́ máa rí different angles ẹni tó bá ní fóònù mẹ́ta ẹ máa rí from a different point and different point àmọ́ in tó ṣe kókó tó ṣe pàtàkì níbẹ̀ ni pé ẹ̀yẹn ṣáà máa bá mi ká lọ nítorí pé kí ni mo fẹ́ kí ẹ máa rí ibi tó ń pè ní kingcross ẹni tó bá ń gbé ní London ibi bá yóò ní jọ yín lójú but ẹni tó gbé ní London ó máa máa ṣe kàyéfì fún yín pé Mr. Koiki báwo ni gbogbo bíbá ṣe rí báyìí nítorí pé system ń ṣiṣẹ́ tí system bá dẹ̀ ti ń ṣiṣẹ́ èyí tó kù kékeré ni àní system Nàìjíríà ò ṣiṣẹ́ is a shito country Nàìjíríà ó ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan kúrò lọ́wọ́ wa àwa la máa wá sọ fún Nàìjíríà pé èyí tá a bá ṣe ó ti tó so that we can move forward but many people sọ pé no àwọn ò fẹ́ bẹ́ẹ̀ wọ́n ní táwọn fẹ́ ni pé ẹ má bínú mo ń try láti balance ìkan náà phones yẹn wọ́n ní no wọ́n ní Mr. Koiki ẹ fi wá sílẹ̀ lọ́rùn wàhálà tẹ́ ń ṣe yẹn kò necessary èmi wá sọ fún wọn pé no wàhálà yẹn ẹ jẹ́ kó tẹ́ mi lọ́rùn nítorí pé ẹ̀yin ò ní understanding wọ́n ti gba Saturday lọ́wọ́ yín wọ́n ti gbé Sunday lẹ́yìn lọ́wọ́ àwọn jẹgúrújẹrá tó ń pè ní politicians àwọn the wicked people wọ́n mọ̀ títọ́ wọ́n mọ̀ pé Nigeria is a failed country but wọ́n fi Nigeria wọ́n fi ń play game wọ́n fi Nigeria wọ́n fi ń ta ludo wọ́n fi Nigeria wọ́n fi ń yáwó àwàdẹ̀ la máa wá san gbèsè yẹn so kámẹ́rà oríṣiríṣi ní ọ̀nà mẹ́rin àrẹ̀ títan TikTok àṣẹ̀má tútan TikTok mi nísìn so I'm very full up mo dẹ̀ ṣì ní another spare phone kan so TikTok yẹn la fẹ́ tàn nísìn so mo fẹ́ kí gbogbo yín náà máa wo views yẹn so whichever one tó bá ti fi ń wò mí ìwọ má worry ẹlòmíì máa wo the other side báyìí ẹlòmíì wo báyìí mo kàn fẹ́ kẹ́ máa rí bó ṣe ń lọ nítorí pé a ti sọ fún yín so many times that the unity of Nigeria ó wà a lè negotiate kí ló dé tá a ṣe lè negotiate a lè negotiate náà a ní kò work tó bá ń work ni we will know Nigeria is just a failed country ó dẹ̀ ti fail lẹ́nìí ó dẹ̀ tún máa fail lọ́la Bọ́lá Tinubu ò bá ṣe 16 years Nigeria ṣì padà máa fail ni kò bá ṣe 30 years Yorùbá ò bá wà níbẹ̀ ó máa fail ìgbẹ̀yìn náà ni so why are we trying to save something tó máa padà fail why don't we just talk about it nítọmọlúàbí kólúkálukú máa lọ nílọ tiẹ̀ so that we can be able to fix our transportation system just like veterinary transportation system ti bíbá tó ń ṣiṣẹ́ bó ṣe jẹ́ kó ṣiṣẹ́ so many reasons we give every time but argument àwọn kan ni pé kí ló máa ṣẹlẹ̀ tá a bá pín ṣé a máa gbé ilẹ̀ wa kúrò ní mo ní no olúkálukú máa dé ọmú yẹ àwa lọ rectify gbogbo problem tó ń delay development kí ni nǹkan tó ń delay development is because wickedness wọ́n ò fẹ́ jẹ́ kí Nàìjíríà kó develop kò ń ṣe pé Nàìjíríà ò ní owó láti develop but wọ́n fẹ́ máa sọ òyìnbó wọ́n fẹ́ máa fi ta kite
wọ́n wá sọ yín di gúgúrú, wọ́n wá ní kẹ́ máa campaign, and that has been the problem in the last 63 years. And each time that we come out and say that this country is a failed country, ìgbà ilẹ̀ máa rá àwọn olóyìnbó òfò, àwọn tó wà labroad tí ó yẹ pé they are living a better life, they have a better opportunity, wá máa sọ òyìnbó ọ̀pẹ rẹ̀, òyìnbó tó mú kankan wá, wá máa sọ fún yín pé ẹ má wọrí o, everything máa wà okay o, ẹ má dá Koiki lóhùn o. Àbọ̀ àwọn ń gbé nínú society tó ń ṣiṣẹ́, ṣe rí gbogbo àwọn tó ń lọ tó ń bọ̀ yìí nísìn, majority of them are living here. Wọ́n ti lọ síbi iṣẹ́ látàárọ̀, wọ́n ń darí lọ́lé, ẹlòmíì lọ sí concert, èmi náà ní meeting tí mo fẹ́ attend ni mo ṣe wá sádùúgbò yìí, nítorí pé kí ni gbogbo wa la ní role láti play in a society, but the problem in Nigeria is society yẹn work, is a failed society, but gbogbo wa la fẹ́ kúrò ní Nigeria, a fẹ́ jápa. Yes, tó bá lọ opportunity láti jápa, I wish you all the best, but má bí mi pé Mr. Koiki báwo mo ṣe máa dé London, that should be your problem, not my problem. But in tẹ́mi fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé when we talk about a robust economy, tó bá rò pé Bọ́lá Tinubu máa fix Nigeria, the economy Nigeria máa fi sound, you are wasting your time, because what it destroy Nigeria economy, that economy has been destroyed in a way that kódà kò sí nǹkan kan tó lè ṣe. Mo kí bàbá wa Eunice Uche, good afternoon, good evening. Mr. Fab, thank you so much. Bẹ́ẹ̀ni, many Nigerians are hoping that President Bola Tinubu, we have nothing against him, but all we are saying is that Bola Tinubu cannot fix Nigeria. It is too late for Bola Tinubu to try to fix the problem in Nigeria. And the only solution, camera oríṣiríṣi ni mò ń lò, so sometimes I'm going to move to the front and I'm going to move to the back and I can turn it around. Ẹ má bínú. So sometimes I can decide to move it to the front and I can show you, so ẹ̀yin kan máa rí wájú, ẹ̀yin kan máa rí ẹ̀yìn, bí fi ṣe kó rí nìyẹn. Because sometimes mo fẹ́ carry feelings tẹ́mi máa ń feel living in this country for the last 25 years. Mo ní ẹ̀yin tẹ́ wà nílé tó o bá kúrò ní Nàìjíríà, ó ti mọ tó ń pè ní London. This is what it looks like. London bus ló ń rí yẹn, Kingcross ni mo wà yìí. There's an emergency coming on the other side there. Hello, how are you? You're right. So, mo ní èmi ní last man standing Yorùbá nation. Èmi ni máa ṣí yín lọ́kàn. Ẹ̀mí máa kúrò nínú Nàìjíríà. Á máa dàbí pé kí wọ́n náà jẹ́ ń tán kámẹ́rà yẹn kó lè rí security tó ń bọ̀. Security yẹn ti lọ, òun ló ń lọ lọ́nà kan yẹn, ó ti lọ báyìí nísìnyí. So, gbogbo tí mo dẹ̀ ń sọ lójoojúmọ́, èmi ò ní nǹkan mi tí mo fẹ́ sọ ju pé Nàìjíríà ti fẹ́ẹ̀lì wa, Nàìjíríà ti fẹ́ẹ̀lì wa o, Nàìjíríà ti fẹ́ẹ̀lì wa, ó ti fẹ́ẹ̀lì ọmọdé, ó ti fẹ́ẹ̀lì àgbàlagbà, ó ti fẹ́ẹ̀lì arúgbó. So kí la wá ń try láti fẹ́ save ẹ̀? Kí lẹ fẹ́ save lára Nàìjíríà? Kí ni nǹkan tẹ fẹ́ save lára ẹ̀? Kí ni nǹkan tẹ fẹ́ save? Ẹ sọ fún mi. Kí ni nǹkan tẹ fẹ́ save gangan? Kí ni nǹkan tẹ fẹ́ save? Ẹ fẹ́ save Nàìjíríà. Ẹ fẹ́ save Nàìjíríà so that kí àwọn òyìnbó ká lè máa lọ máa queue láti gba visa, ká lè máa lọ queue ní gbogbo country, àwọn country tó wa ká lọ máa béèrè fún visa. DZMA 123 mo ṣe shout out sí yín. Àbí nǹkan tẹ fẹ́ kọ́ nìyẹn? Right? Mo kí ẹ easy dollar níbikíbi tó bá ń gbọ́ mi, mo kí ìyá tó bí mi lọ́mọ. Ṣé wá rí ẹ̀yin tẹ́ wà nílé? Ṣé rí problem tẹ́ ẹ ní ni pé wọ́n sọ fún yín pé Nàìjíríà máa develop. Èmi ò argue pé kò ní develop. Tó bá wùn kó develop, kó má wùn kó má develop. Problem Nàìjíríà nìyẹn. But problem tèmi ní ni pé development tẹ́ ẹ wá yẹn, àfi tẹ́ bá parọ́ fúnra yín kò lè wáyé láíláí. Mo kí ẹ Mr. Gani Olóyèdé, mo kí gbogbo ẹ̀yin tèmi ní orí TikTok. Mo ń bọ̀, mo fẹ́ bọ́ìlì, orú mú mi díẹ̀. Mo dẹ̀ ń wo time, aago la fi ń ṣiṣẹ́ nílùú òyìnbó, àbọ̀rọ̀ mo yẹ nísìn. Sórí ihun tí kò yé yín ni pé expect pé one day something will just happen. Expect miracle. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yà. Ẹni sùúrù o, mo fẹ́ kó balance dáadáa. Tó bá ti balance nísìn, gbogbo movement tó move yẹn, tèmi lè move. Ẹ má bínú ẹ̀yin tèmi tó wà lórí, mo kàn ń larí yín mọ́lẹ̀ ni. Mo kàn ń larí àwọn èèyàn mọ́lẹ̀ ni, ẹ má bínú sí mi. Ẹ mọ̀ pé mo sí nílé, mo lè fẹ́ máa fún yín ní different view n tó ń lọ.
so ẹ máa láti accept tí bá wà níta nǹkan tí bá wà níta ó yàtọ̀ sí tí bá wà ẹ̀hẹ́ ó yàtọ̀ sí tí bá wà nínú ilé so it's a different kettle entirely so a máa manage ẹ ni àbí kílẹ̀ ni mo wí a máa jọ manage ẹ ni mọ́rẹ́ mi ni mo ní síyá ìgbẹ̀yìn èmi á máa fi gbogbo bí London ṣe rí máa fi wọ̀nyí kò sí àrà tí mo lè dá wọ́ọ̀dẹ́ múyàn ìwọ wá bàbá àmà dúró bẹ́ẹ̀ kí wọ́n náà máa bó ṣe ń lọ kò sí bàbá ńlá ẹni tó máa bí mi pé kí ni mò ń ṣe ní bíbà wọ́n ti tó bẹ́ẹ̀ torí pé mo ò disturb anybody àwọn náà dẹ̀ gbọ́dọ̀ disturb mi as long as if I ti create a nuisance èyí tí mo dẹ̀ ń ṣe nuisance torí pé iṣẹ́ tá à ń ṣe iṣẹ́ ìran ọmọ Yorùbá ni so bí àwọn ọwọ́ ilé kó lè wà kó lè kí visibility yẹn lè wà àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn torí ẹ̀yin tẹ́ kúrò nílé kò lè yé yín kò tí lè yé ẹ kò lè yé ẹ àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn kò lè yé ẹ because lọ́kàn ààrẹ ìtàn sọ fún ẹni pé Nàìjíríà máa ṣiṣẹ́ dísì máa mórí ẹ ìyá mi tọ́pẹ́ mo kí yín ṣẹ́tún láìké lè wọ́n ní mi ní bàbá Yorùbá nation wọ́n ní kí n máa wọ̀ lóríṣiríṣi ṣẹ́tún láìké lè tọ́ṣẹ̀ jù sí mi ṣe láìké tó dúró lára mi dáadáa ẹ rí pé so nice wọ́n ní mi ní bàbá Yorùbá nation àbọ̀rọ̀ mọ̀ yé yín nísìn wọ́n ní Mr. Koiki ìwọ gangan ní bàbá Yorùbá nation orí pé mo gbẹ́rù so èmi ní bàbá Yorùbá nation so tó bá ti ń lọ báyìí wọ́n gbọ́dọ̀ máa rí aṣọ yìí torí pé aṣọ tó wà transparent ni so ní tí mo fẹ́ jẹ́ kó yé gbogbo wa ni pé whether we like it or not mama change the camera yẹn because mo fẹ́ kí gbogbo yẹn máa rí different views so ìgbà míì ẹ máa ó depend lórí platform tó bá ti ń wò platform tó bá ti ń wò máa yàtọ̀ síra wọn ọ̀rọ̀ mọ̀ ìjọ nísìn so bí mo ti ṣe ń sọ lọ wọ́n ní àwọn ará mi sì yá àgbẹ̀yìn Yorùbá nation náà no going back a sọ pé no going back náà ni tí bá sọ pé no going back ẹ̀yin tẹ́ wà lórí comment section ẹ̀ máa ní no going back Yorùbá nation kò ń ṣeré rárá gbogbo tó bá máa jẹ́ káwọn èèyàn máa béèrè pé who is this boy tatúlẹ̀ eléèkẹ́ gbogbo ẹ̀ náà ni mo máa wọ̀ báyìí sí wọn lọ́rùn so bí ṣe wá ń sọ fún yín ẹ fọkàn balẹ̀ àwa la ní síyá gbẹ̀yìn ìyá mi Mr. Moses mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ̀yin tẹ́ wà níbẹ̀ jẹ́ kí n fún yín náà jẹjẹ kẹ́ máa wo bí London ṣe rí London la wà aago 5 ó kọjá ìṣẹ́jú 20 minutes past kingcross ló ń pè bíbà tó o bá mọ bí tó ń pè bíbà kingcross ló ń pè bíbà is one of the most busiest tó bá dé London tó o bá ti dé kingcross ó ti dé London nìyẹn gbà bẹ́ẹ̀ Ọlọ́run bus 63 yẹn ó ń lọ sọ́nà Oakland road ibi táwọn Nigeria Muslim Association ní mọ́ṣáláṣí gbogbo táwọn Nigeria ti wà bus 63 ló dé bẹ́ẹ̀ so tó wá rí gbogbo tó ń rí tó ń lọ yìí ṣé gbogbo àwọn tó ń rí tó ń lọ yìí àwọn náà fẹ́ nǹkan tó dáa bọ̀ àwọn kọ́ ló máa bá wa pariwo Yorùbá nation àwa ara wa lájọ́ máa pariwo Yorùbá nation no going back Yorùbá nation no going back àwa nìkan nítorí pé nobody kò sẹ́ni kankan tó ń bọ̀ wá ran anybody lọ́wọ́ àwa la máa ranra wa lọ́wọ́ àwa la máa sọ fún gbogbo àgbáyé pé àwa náà ṣe kí ni a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè àwa náà fẹ́ dúró gẹ́gẹ́ bí ìran kan àbọ̀lọ́mọ̀ yẹn nísìn àwa náà fẹ́ dúró torí ìran tó dání àbọ̀lọ́mọ̀ yẹn nísìn torí àwa náà fẹ́ dúró torí abẹ́kọ́ mọ̀ wá gẹ́gẹ́ bí ìran ọmọ aládé torí pé àwa la ní ayé tó dáyé níran Yorùbá tí ń gbé wa mú oríṣiríṣi ẹ̀rẹ̀ oríṣiríṣi irọ́ àti ṣe Nàìjíríà o Nàìjíríà ní Nàìjíríà ṣù Nàìjíríà tó ti bà ayé jẹ́ ó ti bà ayé tó ti gbọ̀rún jẹ́ táwọn ẹ̀ bá ń bèèrè pé kí lè máa ní orí olókun ni ṣe mọ̀ pé orí olókun yìí ó wà ní ọwọ́ ọlọ́pàá àbọ̀rọ̀mọ̀ yẹn ní sìn torí olókun ó wà lọ́wọ́ ọlọ́pàá so ṣé wọ́n á rí gbogbo ilé tá a bá wá ń sọ fún yín ẹ̀yin tẹ́ wà nílé mo fẹ́ kẹ́ máa wo àwọn crowd yẹn mo kí ẹ̀yin tẹ́ wà ní Canada ẹ̀yin tẹ́ wà ní Canada mo ṣe shout out sí ẹ̀yin tẹ́ mi ní Canada mo kí tológun mo kí bá Gani Adams lóògùn ọ̀fẹ́ bàbá lágbàlagbà mo kí
But whether we like it or not, we will continue to create the box. Gbogbo táwọn yẹn máa fi bèrè pé kátó ní bọ̀bọ̀ yìí kátó lè lé gbogbo kìíní yẹn àwa la máa create because nobody was ìgboro kingcross ní mo wà yìí. So wàá máa rò pé bí a máa shoot movie ni ọ̀pẹ London oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ ní London Ọlọ́run oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀ ní London láwà. On a serious note, wọ́n ní kó restructure Nigeria for 63 years. Wọ́n refuse, wọ́n náà wọ́n ní restructure restructure Nigeria, wọ́n refuse, wọ́n ní no. Kí ló dé tó ṣe fẹ́ restructure Nigeria? Nítorí pé tó bá ti restructure Nigeria, ta bring down the 1999 fraudulent olóṣì constitution tó ti bayé jẹ́, constitution olè, constitution tó ti fi ṣe jàmbá. Okay, ìyá ni o. So constitution jàgùdà ẹ̀gbọ́n mi Yẹmí Fátókẹ́ báwo ni sálàáfíà? Constitution jìbìtì wọ́n wá fún wa ní 1999 constitution wọ́n ní ká máa fi yẹn govern Nigeria. Èmi wọ́n ń béèrè pé nígbà tẹ́ bá fún wa ní constitution tó work, constitution olè, constitution bàràwò, constitution tó yẹ pé wọ́n mọ̀ pé kò lè work. But at the end of the day, many people believe that that constitution will work one day, and we are saying that that constitution is a fraud. Fraud in the constitution yẹn kò sẹ́ni tó mọ̀, ọmọdé mọ̀, àgbàlagbà mọ̀, wọ́n lọ sí fraud yìí. But what they are waiting for is wọ́n dúró pé kó máa ṣe amendment, wọ́n amend nǹkan tó wà fraudulent. And when we are saying that this country ní láti gbé ìbọn, all we need to do is let's come on the round table and decide whether we still want to be known as Nigerians. Kò mú jà dání, tá a bá fẹ́ ṣe Nàìjíríà mọ̀, kò ń ṣe dandan. We can say we are not interested to be part of Nigeria. Wọ́n ní láti múyàn sí yẹn, but irọ́ àwọn politicians ìtàn sọ ni pé ẹ̀yin ọmọ yìí ìtẹ́ ń béèrè fún yẹn lóòótọ́ ẹ̀tọ́ yín ni, àmọ́ ẹ jẹ́ ká ṣe sùúrù wo? Sùúrù tẹ́ ti ń ṣe láti how many years now? How many years ago láti jọ ń ṣe sùúrù? How many years? Ẹ mọ̀ how many years láti jọ ń ṣe sùúrù yẹn? Àwọn ọ̀rọ̀ òye yìí sì. Ṣé mọ̀ how many years láti jọ ń ṣe sùúrù yẹn? A ti ń ṣe sùúrù ọjọ́ ti pẹ́. For progress and peace láti tẹ̀síwájú ní Nigeria, Nigeria is negotiable. Báyìí kí ọkọ̀ fún wa nípa àbú pé kò wà negotiated. That is all. We will negotiate this country called Nigeria at our own terms and conditions. Báwo máa ṣe 4 years kò ní mú any progress. Bówù yìí kẹ́ dìbò títí ẹ̀jẹ̀ ń shoot camera yẹn. Àbọ̀rọ̀ mo yẹ nísìn. If you like, vote from now till thy kingdom come. Is not going to make any big impact. All you will be seeing is ẹ máa vote lóòótọ́, but ní rí dividends of government because you don't have the government in the first place. The whole system is so corrupt, and it has been like that ever since 1960. Wọ́n mọ̀ pa àwọn bàbá ó lọ́wọ́, wọ́n ní brain, wọ́n ní ọpọlọ. In tí wọ́n negotiate ní Lancaster House, òun kọ́ là operate. We had a regional government. That regional government is like the same thing táwọn Scottish, àwọn Wales àti England táwọn náà fi operate. But now wọ́n máa ń sọ fáwọn pé ẹ má worry o, regional government yẹn ẹ̀yẹn má worry nípa ẹ̀. That regional government is not strong regional government. Wọ́n wá lọ gbé òfútù fẹ́tẹ̀ èyí tó ṣiṣẹ́ wọ́n gbélé yín lọ́wọ́. And látijọ́ tí ẹ ti ń ṣe èyí tó gbélé yín lọ́wọ́ yẹn, the question you should be asking yourself is, what difference does it make? Wọ́n wá ní Mr. Koiki gbogbo ariwo tẹ́ ń pa yẹn jẹ́ sẹ̀mọ́ nínú iṣẹ́ tí Tinubu gbà ó yàtọ̀ sí Tinubu fraud ni
ìyá mi Elizabeth Adesanya mo kí mà ẹ káàbọ̀ Buhari Zinadu shout out to you. Tẹ bá ti ní wọn Nàìjíríà wọn tó ń rí àwọn orí tó rí tó bá béèrè pé population wọn Yorùbá we are more than 40 no what we are just let us come peaceful dissolution ò mú jà wá a sì máa jẹ́ neighbors a sì máa jọ̀rẹ́ ẹni tó bá fẹ́ lọ sí north o lè lọ set up business níbẹ̀ but what we are saying ni mo kí bàbá wa Babátúndé Ọpẹ́yẹmí lórí TikTok ẹ káàbọ̀ sórí ètò sà. So what we are saying is that Mr. Kezo Bobby, good afternoon and good evening to those of you. Aago márùn-ún àbọ̀, you can see the time is just right on the clock there. Aago yẹn wà ní there. So àbọ̀rọ̀bọ̀ yẹn ní sìn. But what people are saying is, Mr. Koiki, gbogbo tẹ́ ń sọ yìí, no, understand it. You don't understand anything. Because ẹ bá ní understanding, ní tí lọ dìbò mọ́. Most of you went to vote again. After that, pariwo àti pariwo títí àti campaign títí wọ́n ní after destabilize Nigeria ti wà destabilize láti 1960 after the regional government was broken Nigeria ti wà destabilize mo kí bàbá wa Awókájì ní London la wà yìí mo kí bàbá wa èmi náà fẹ́ kí Abẹ́òkúta kó dà báyìí àmọ́ kò lè dà báyìí nítorí pé kí ni wọ́n fẹ́ jẹ́ kó rí báyìí kò ń ṣe pé wọ́n lè ṣe tẹ́ bá wo títì yìí nísìn àwa ní títì tẹ́ pé a lè expand àwọn ilé nísìn wọn nílẹ̀ kankan mọ́ one ilẹ̀ kẹrẹ́ ẹ bá ti lé fún àyè lọ lọ́wọ́ that is the end of the game tó bá ti lè gba ilẹ̀ mọ́ yín lọ́wọ́ sọrí ilẹ̀ tó bá ti tẹ́ bá ti jẹ́ kó gbalẹ̀ mọ́ yín lọ́wọ́ that is the end of the game end of the road nìyẹn ìdí tá a ṣe ń sọ pé ẹ má yẹ kó gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ torí pé tó bá ti lè gba ilẹ̀ yẹn mọ́ yín lọ́wọ́ yàyàyàyàyàyàyà kẹ́ tó rí ilẹ̀ yẹn gbà ẹ ṣe wàhálà ẹ làágùn tẹ́ bá wá wo gbogbo vicinity tá à ń wò níwájú mi ẹ jẹ́ n tán kámẹ́rà díẹ̀ báyìí sí ẹ jẹ́ n gbélé sí pé má lọ ṣubú now ẹ̀yin náà ẹ wo gbogbo views yẹn ilé ìtawọ́ máa bèrè ní pé Mr. Koiki so gbogbo London fẹ́ máa ń pariwo yẹn kò jù báyìí lọ bẹ́ẹ̀ ni wàhálà kò jù báyìí náà lọ mo fẹ́ kẹ́ máa rí different angle mo ti tán kámẹ́rà yẹn so olúkálùkù máa wo different angle gbogbo London yẹn náà kò jù báyìí náà lọ wàláì àpọ́nlé ni málà àpọ́nlé àṣírí bíbò ni London àṣírí bíbò ló wà níbẹ̀ ó máa ń bòyàn láṣírí ni nítorí pé kí ni ó ní system tó ń ṣiṣẹ́ ẹni tó bá sick wá tọ́jú ẹ̀ ẹni tó bá lálàáfíà wá tọ́jú ẹ̀ bàbá mi Kúnlé Ṣítà ẹ̀yin máa mọ bíbá dáadáa ẹ̀yin ti London nìyẹn London base mo wá kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester mo kẹ́yìn tẹ́ wà ní Turkey ṣòro àwọn ọlọ́pàá ló ń lọ yẹn àwọn ọ̀rẹ́ wa nìyẹn àwọn ọlọ́pàá nìyẹn àwọn bá tí wọ́n lọ ní bá tèmi lọ olúkálùkù ń ṣe tiẹ̀ disturb ara wa àbọ̀rọ̀ mọ̀ yẹn ní sìn àbí ayédè yọrá so olúkálùkù ń ṣe tiẹ̀ so ṣé wàá rí gbogbo tó ń wò yìí it's just a matter of planning even gan ní Lagos State ẹ lè plan wọ́n wọ́n wọlé ta ló fún wọn níbi no enough is enough mo kí ẹ rẹ̀ ní official Great Yorùbá Nation mo kí gbogbo àwọn tó mo kí gbogbo yín káàkiri lóye Dr. Sunday Igboho ìmọ́lẹ̀ Yorùbá nìyẹn tó bá ti ń rí báyìí ìmọ́lẹ̀ nìyẹn ẹ bá ti ní Ìgbòho ẹ máa pariwo ṣà wọ́n lórúkọ là ń dà lẹ́yìn ẹ darapọ̀ mọ́ yín torí pé èmi náà nípàdé kan àwa náà máa ń nípàdé kan 92/2 ìyẹn kọ́ ni mo sọ mo kíyàwó Esther gbogbo àwọn tẹ̀ ń rí aṣọ lọ́hún wọ̀ sí nínú wòwò ìtí Ìgbòho ń sọ ni pé àníká dá dúró ìtí bàbá wa Dr. Kèbí ọ̀run kò sí December 2nd ẹ pàdé wa ní New Cross lágbára Elédùmarè mo kí gbogbo àwọn ẹgbọn náà ni ṣe wá rí tábà wọn sọ̀rọ̀ ẹ̀jẹ̀ wa tún ka app nígbà tó ṣe confab yẹn wọ̀ rí kankan fi ṣe nítorí pé kí ni wọ́n mọ̀ dájú pé irọ́ ni Nàìjíríà is a crime scene tábà dẹ̀ sọ fún mi pé crime scene ní Nàìjíríà àwọn kan máa bínú ṣé Nàìjíríà kì í ṣe crime scene a ní crime scene ní Nàìjíríà crime scene òun ní Nàìjíríà tábà dẹ̀ sọ ẹ̀yin kan máa bínú ẹ máa bínú ní 2014 wọ́n ṣe confab kí ni wọ́n fẹ́ mú jáde nínú confab yẹn wọ́n ní confab yìí o àbúrò mi ò yẹ yín nísìn ẹ má bínú ẹ̀yin tẹ́wà bíbá tripod kan mo gbé jáde ni so àjọmọ̀ manager ni àjọmọ̀ manager síra wọn ni wọ́n ní nígbà tó ṣe confab yẹn
kí nìkan tó béèrè nínú compact mo kí bàbá Bishop Adesina mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ ní Agége mo kí Aluka mo kí Obije mo kí Princess mo kí gbogbo ọmọ Yorùbá pátá àtẹni tó ń ṣe Yorùbá nation o àtẹni tó ń ṣe Yorùbá nation o mo kí ẹ̀yin tẹ́ ń bẹ ní United Kingdom mo kí ẹ̀yin tí ẹ̀ ń bẹ ní gbogbo ibi tẹ́ bá wà ní Russia mo kí ní Israel mo kí ní Palestine àwa kí àwọn Biafra mo kí gbogbo yín náà o ṣé wàá rí nǹkan kan mo fẹ́ kó yé wa o èyí tí bàbá Akíntóyè tó ń béèrè fún eléyìí ń ṣe pé wọ́n ní ká lọ máa gbébọn o wọ́n ní ká gbébọn o mo kí Benedict Afọláyan mo kí yín bàbá wa Akíntóyè ò ní ká lọ gbébọn o Ìgbòho ò ní kíyàn kankan lọ gbébọn o ẹni bá lọ rà bọn tó gbébọn pọ́blẹ́mù tiẹ̀ nìyẹn o àwọ̀ ò ní kẹ́ lọ gbébọn àmọ́ ìtagbédání èmi sọ pé ó lè lọ dìjà tí wọ́n ò bá jẹ́ kó níyànjú ní kíákíá bọ̀ ọ̀nà tí kò ní fi dìjà òun ni pé ká kọ́kọ́ gbọ́ra wa yé dáadáa ẹ má bínú ó yẹ jábọ̀ ni ká bá ti gbọ́ra wa yé dáadáa ara jẹ́ kó easy torí pé àwọn èèyàn tí ìgbọ́ àgbọ́yé ó wà upside down ni àwọn tó dẹ̀ ń drive mi sí àyà máa já ni tá bá ti rí fóònù àwọn pé kàlẹ́ lè ń ṣiṣẹ́ fún báyìí ṣé máa fa ìdí bọ̀bọ́ yìí ṣiṣẹ́ fún ni àbí àwọn olóńṣiṣẹ́ fún àbọ̀rọ̀ mòye yín nísìn so ọ̀nà tí kò fi ní dìjà òun ni bàbá Akíntóyè wá gbé jáde wọ́n fún wa ní 35-page manual script wọ́n ní ká lọ máa fi yẹn ká lọ máa fi sọ fún gbogbo ọmọ Yorùbá pé a fẹ́ kúrò nínú Nàìjíríà a fẹ́ ṣe kí ni a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ọlọ́njà ní sùúrù ṣé ìjọba ní ìtẹ̀ ń ṣe no ṣẹ̀rí ìtẹ̀ ń ṣe yẹn kò ń ṣe gọ́ọ̀mẹ̀ntì àjàkàrà òun lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn gọ́ọ̀mẹ̀ntì olè gọ́ọ̀mẹ̀ntì I know you you know me òun lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì tẹ̀mí caricature ẹ mọ̀ tó ń pè ní caricature gọ́ọ̀mẹ̀ntì caricature òun lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì caricature òun lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ kò lè work and that is the reason why we are asking for one thing we will come on the round table a máa jókòó gbogbo ẹ̀yà tó ń bẹ nínú Nàìjíríà máa jókòó olúkálùkù máa wá make a decision we will make a decision whether we want to continue in this direction or not and we should hold on it's either we are going to go in that direction and we will look into why we are not working the first thing is Constitution Nigeria that constitution is a fraud everybody knows that kò sí lọ́yà tó mọ̀ everybody knows the constitution is a fraud so why are we trying to save something that we cannot save let us come back on the round table and let us decide this country is not working it's not by force so ẹ jẹ́ kí n sáré fún yín ní a bit of the report in 2014 this is the National Conference report 2014 farabalẹ̀ gbogbo. So if you're asking me, Mr. Koiki, ọ̀nà wo la máa wá gbà tá a máa fi gba Yorùbá nation, ó máa kọ́kọ́ gbọ́ àgbọ́yé ẹ̀ dáadáa. Tó bá ti lè gbọ́ àgbọ́yé yẹn dáadáa, it makes your job easy, it makes my job easy. But nígbà tó o bá ní understanding ẹ̀, then under Yorùbá nation regime, we will rebuild back better, best political, economic outcome to benefit all, quality hospital, education, roads, infrastructure. The present Nigeria today, in another 30 years kò lè work because many people are all stakeholders but about ti dá dúró when we have our own system that is working we can decide how we want to make it work a lè sọ pé constitution yìí o tá à ń lò yìí kò work mọ́ o àgbéwálẹ̀ à ń ṣe mí a lè sọ pé epo tó ń gbé ní Ìlàjẹ l'Ondo state kí ló dé tí kò ṣe àǹfààní fún ọmọ Yorùbá wọ́n wá import everything wọ́n import ẹ̀wọ̀ Nigeria and you expect Nigeria to be great kò lè great so let's quickly read the report again so we're gonna go very fast I hope you're enjoying the view Bishop Adesina mo kí ẹ̀ka bọ̀ sórí ètò helicopter ló lọ yẹn láti àgbo lẹ́kọ̀ọ́ ó dàbọ̀ helicopter ló lọ lókè yẹn sorry ambulance ló lọ yẹn mọ́tò ambulance ló lọ yẹn NHS àfẹ́ fihàn kú ní bíbá so ẹ jẹ́ ká sáré ka àwọn tó kọ̀ọ̀kan fàgbélé
report eléyìí report oríṣiríṣi ló wà so report eléyìí ó dá lórí committee on citizenship ta ni citizen ní Nàìjíríà ẹ̀gbọ́n mi the real non rather mo kí n sà káàbọ̀ sórí ètò tó bá ní kámẹ́rà mẹ́rin nínú ilé áńgù ọ̀tọ̀ọ̀tọ̀ la fi ń broadcast ó yẹ nísìn oríṣiríṣi kámẹ́rà kan fèsì báyìí kan fèsì báyìí kan fèsì báyìí mímọ ní gbogbo ṣìyá yẹn Koiki Media náà ni so wọ́n sọ̀rọ̀ nípa immigration ìlú yìí nísìn wọ́n ní immigrant ti pọ̀ jù á ti pọ̀ jù wọ́n fẹ́ lé gbogbo wa lọ ìrọ́lẹ̀ lẹ́pa àwa kan ti wà ní ibà àti jókòó sí ibà àlọ́ anywhere mọ́ London la wà àfi London la wà àfi lọ́ra London la ẹ̀rọ tó fèsì rè ta ni immigrant immigration Nigeria èèyàn mélòó ló wà nínú Nigeria how many people do you know is in Nigeria tó níwèé àìmọye àwọn tó ń gbé nínú Nigeria tó ní pépà excuse me sir excuse me ìlú ayọ̀ ń ṣe bí KMC olúwa máa nàyàn ọ̀ bídà ìlú ayọ̀ ń ṣe bí tí Koko Zaria máa nàyìn bàbá ìlú ayọ̀ kì í ṣe bí táwọn àwọn ọmọ já fóònù ọ̀ bí fóònù tí mo kọ́ sí ìlú ayọ̀ nísìnyí 1 2 3 4 5 6 wọ́n bíbà bẹ́ni náà dá èmi ò ní lè kámẹ́rà oríṣiríṣi torí ó wà káàkiri kámẹ́rà ló máa bá mi mú èmi ò ní láti lè ẹni tó bá ti jí fóònù mi ní báyìí kámẹ́rà ní facial recognition akọ̀ kí ẹ̀ ní ìlú yìí bẹ́ẹ̀ni ṣe wà báyìí fingerprint mi ó wà lọ́wọ́ wọn torí ẹni tó bá ti bí síbì kan àìmọye ẹni tó ń gbé nínú Nàìjíríà àmọ́ who is who immigration wọ́n sọ̀rọ̀ nípa related matter this was the national compabo bàbá mi dìrí náà mo kí ń sà mo kí gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí mo kí alànà the oracle himself mo kí gbogbo àwọn YSDF mo kí Yorùbá World Media mo kí home based media lábẹ́ bàbá wọn chairman bàbá lẹ́kìtì mo kí masbi mo kí bàbá wa àròlé tẹ́ntẹ́ bàbá àròpọ̀re mo kí gbogbo apẹ́ akúṣẹ́ takuntakun mo níṣẹ́ mo kí èyí dára dáadáa kó wé ta ni immigrant ẹ jẹ́ n tún ju kámẹ́rà síwájú fún yín lọ́hùn kẹ́ máa wo bó ṣe ń lọ kámẹ́rà yẹn ẹ máa wo bó ṣe ń lọ ta ni immigrant we have too many immigrants nínú Nàìjíríà we don't know who is who àmọ́ who is who mọ́ nínú Nàìjíríà and I'm a Nigerian anybody can apply for Nigerian passport ṣé mo parọ́ tí bá parọ́ kẹjá mi anybody ó lè apply for Nigerian passport everybody knows that ìlú táwọn èèyàn sì ń lọ sílé tó lọ ń change date of birth wọn lórí Nigerian passport ṣé èèyàn ló ń pè ní country mad people all over the place mo kí Alhaji Aremu. England àwọn ọmọ ìjọba government property èèyàn mélòó ló wà nínú Nàìjíríà lẹ́ni nísìn tó jẹ́ ọmọ Nàìjíríà gangan we are 200 million are you sure we are 200 million àbí ń tọ́kàn sọ fún yín we are 200 million jẹ́ kó máa tàn ẹ́ kí wọ́n náà máa tán rẹ̀ this is the reason why we are saying that report yìí tó bá jẹ́ pé wọ́n ti accepted àti mọ ẹni tó jẹ́ immigrant èmi náà I was an immigrant before kó tó di pé Ọlọ́run fi ẹsẹ̀ tiwa náà tó fi múlẹ̀ gbogbo ẹni tó ń wá ìwé ní gbogbo ibi tẹ́ bá wà ní Canada ní Amẹ́ríkà ní gbogbo ibi tó lúkálukú wà tẹ́ ń wá tẹ́fẹ́ ní status because èèyàn bá wà nílùú kan tó bá ní right to stay there problem ni ó ní limit nǹkan tó lè ṣe but ó wá ní right o sì ní right má yẹ kí wọn kọ́ parọ́ fún ẹ o kọ̀ láti ní application nínú home office ìyẹn tó ń gbé ní UK tó bá ti ní application Ìdòwú Emefe mo kí ẹ dáadáa tó bá ti ní application pẹ̀lú home office ó ní láti bẹ̀rù tó o bá ní application òun nìkan ni ẹ̀gbọ́n mi dìrí náà wọ́n ní that is the first thing I thought that Aṣíwájú will take off with all these palliatives should have gotten to the masses security challenges we ease to curb èèyàn mélòó ló jẹ́ immigrant nínú Nàìjíríà because àmọ́ mélòó ni wá all we are saying every day is somebody will just walk in ẹni sẹ́wọ̀n pé ẹni tó jẹ́ immigrant gan ó ń gbádùn jù ọgbọ́n lọ tó jẹ́ ọmọ Nàìjíríà ó ní àmì Nàìjíríà are you sure you are in Nigeria because I don't think you are in Nigeria because tó bá yẹ pé Nàìjíríà ní ẹni
gbogbo palliative tán fún wọn nísìn ó jẹ́ kó kún ẹ̀ lára náà, because you are not part of the numbers, you are not part of the statistics, and this is the reason why we are saying that this country then pé Nigeria, this way the country tó ti bà ayé jẹ́, ó ti bà ayé jẹ́, Nigeria ti bà ayé jẹ́. So why are you trying to save something that is not savable? Kí ló fẹ́ save ẹ̀ fún? Why are you trying to save Nigeria? The least thing we can be talking about now, mo kí Princess Ọmọwùnmí ẹ ṣé gan ni ma, thank you so much. Ọlọ́run bá dúró tì yín. Princess ò kì í ṣe pet name o, ẹni tó bá ti ń jẹ́ princess tó ń jẹ́ prince kò ń ṣe pet name. God last brown mo kí ẹ. Ìdòwú sọ pé Nigerians can't think straight forward anymore because the system is not working. System ò lè work. How do you expect the system to work? Nígbà táwọn ọmọ mélòó ni wá? Mélòó ni yín ní local government yín? Ẹ mọ̀ náà, because it is a failed system and it is a deliberate. We have 191 local government nílẹ̀ Yorùbá. 191 local government. The question tó yẹ kó máa bí rẹ ni pé nínú local government yẹn ǹjẹ́ wọ́n ń kà ẹ́ mọ́ èèyàn? Ǹjẹ́ wọ́n ń kà ẹ́ mọ́ èèyàn nínú local government yẹn? Ǹjẹ́ wọ́n ń kà ẹ́? Ìwọ ni mò ń bẹ́ sọ̀rọ̀, ìwọ tó ń wò mí, ìwọ tó ń gbọ́ mi. Ǹjẹ́ wọ́n ń kà ẹ́ mọ́ àwọn tí wọ́n ń kà nínú local government ẹ nílẹ̀ Yorùbá? Àbí you are just part of a system tó ń pè rẹ ní I'm a Nigerian? Because anybody can apply for a Nigerian passport. Everybody knows that. Anybody lè apply. Kò sígbà mi àtẹ̀dúpẹ́ fún Lagos State. Lagos North ẹ̀ ti ń try when it comes to fire service. Ìyẹn ń ṣe tá lè má tẹ̀sí lójúmọ́. So ojoojúmọ́ ni security wà very very paramount. Security wà very paramount. Security ó ṣe kókó. Àtẹ̀dúpẹ́ tó Lagos ti ń try. So a lè máa fi fire brigade, a lè máa fi ṣàkóso yín mọ́. So mò ń kí gbogbo alẹ́ nǹkan sí i. Mo fẹ́ tọwọ́ gbó kájọ ka kínní díẹ̀. Àbọ̀lọ́mọ̀ yẹ yín nísìn, ẹ jẹ́ kájọ kà díẹ̀. Ẹ jẹ́ kí n zip omi kékeré. Ẹ̀rọ pé tí ọba ń sọ̀rọ̀ púpọ̀, o gbọ́dọ̀ máa ní omi tó máa kò yẹ nísìn. Mo máa kí gbogbo alẹ́ nǹkan sí i. Mo kí gbogbo ẹ̀yin Koiki Media. Ẹ̀gbọ́n mi, the real now, wọ́n ní the database of Nigerians and immigrants should be in comprehensive database for record and references. Wọ́n ní ṣèyẹn ẹ̀gbọ́n mi nítorí pé àwọn náà ti fẹ́ máa sọ fún wa pé àwọn pọ̀ jù wá lọ. Ìrọ́dẹ̀ ni náà ti pa náà tó pọ̀ jù wá lọ. British níjọ́ náà lọ́hùn àwọn ni wọ́n kúkẹ̀, àwọn lọ́ kúkẹ̀, àwọn lọ́ sọ pé Nàìjíríà pọ̀, àwọn lọ́ sọ pé the northern part of Nigeria pọ̀, irọ́ ni. It's all about Nigeria. Ọlọ́pàá ẹ̀mọ̀ kókò níye wọn tó bá súnmọ́ ní màá dàrá fún wọn. Ibi tàbí wọn pé London dùn nìyẹn. Oríṣiríṣi èyí náà máa fídíò mi báyìí. Èyí náà máa celebrate ọ̀sán gan. Mo kí lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin tẹ́ wà nígbà yìí náà tí wojú mi lẹ́ẹ̀kan. Àtẹ̀kùn ẹ̀ lójú mi. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram. Ẹ̀yin náà wojú mi díẹ̀. Ẹ̀yin náà tí wojú mi díẹ̀. Ẹ jẹ́ ká jọ máa share. Tẹ́ bá ní kámẹ́rà tó pọ̀ nínú ilé. Oríṣiríṣi àǹgò ni mò ń ṣò. Ẹ jẹ́ ń dá padà bá àfẹ́yìn tí ẹ wà níbà. So bí ṣe ń sọ lọ, àmọ́ mélòó gan ni wá? I'm a Nigerian. I'm gonna die for Nigeria. Wàá kọ̀ kú tẹ́. You don't die for nothing. Gbogbo àwọn tó ti kú fún Nàìjíríà kí àrùn tí wọ́n mọ̀. Because ní database a ṣe máa sọ pé yẹn Rashidi Yekini ìyàwó ẹ̀ nìyẹn mọ Rashidi Yekini tó ń play football ìyàwó ẹ̀ ló ń ta wóróbo àwọn Nigerians àwa máa dáwó fún iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì kan nìyẹn. Nígbà tó ọ̀ràn ti Rashidi Yekini mọ̀, Rashidi Yekini tó jẹ́ bí hero àrùn tí ẹ̀ mọ́ ó ti kú ó ti lọ́ntì ẹ̀ bọ̀ ní ìlú yìí wọ́n máa rántí mọ̀lẹ́bí kọ̀ọ̀kan ní every year wọ́n máa ṣèrántí wọn. Àwa la ṣe máa rántí gọ́ọ̀mẹ̀ntì pé ẹ rántí Rashidi Yekini ó dẹ̀ play football dáadáa o wọ́n á ó yá ẹja dáwó fún àwọn kan wá gbà káàntì síta àwa ń dáwó bẹ́ẹ̀ ni. So irọ́ ti pọ̀ jù nínú Nàìjíríà. So ẹ jẹ́ kí sáré ka introduction yìí fún yín lẹ́ẹ̀kan sí i. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ibi kíbi tẹ bá ti ń gbọ́ mi. Ọláyọmí Koiki ni mò ń jẹ́ tí gbogbo yín mọ̀ sí Koiki Media bringing the work closer to your doorstep. Èmi ò níṣẹ́ méjì, iṣẹ́ kan ni tá bá ti jáde báyìí a máa fi oríṣiríṣi nǹkan tó ń lọ lọ́tún lọ́sì àwa máa fi ṣe comparison. Má dẹ̀ sọ fún mi pé Nàìjíríà kò yẹ kó ti dé stage yìí, ó yẹ kí Nàìjíríà ti di stage yìí lọ, but because of so many factors. So now let's read this together.
as part of the effort as part of the effort to find a common sense consensus on issues of national development, the 2014 National Conference on the 17th of April 2014 set up 20 committees. Gbogbo committee yẹn nísìn olúkálukú wọ́kọ̀ náwó wọ́n fi wọ́n sí hòtẹ́ẹ̀lì ẹni gbé girlfriend wọ́n jẹun wọ́n mu fàájì. At the end of the day níbo ni gbogbo report yẹn wà ó wà lábẹ́ tébù president wọ́n rí kankan fi ṣe. Imagine 20 committees was set up in 2014 to look at all the issues, all the problems táwọn Nigerians ń sọ̀rọ̀ lé lórí. But at the end of the day, nothing has happened ever since then because it is all lies. Irọ́ ló bá dé. Nigeria is a 419 country. Nigeria nìkan ni mo mọ̀ pé wọ́n máa ní wọ́n ṣe confab, wọ́n ṣe conference, wọ́n ṣe summit. It's all lies. Irọ́ ni. It's all lies. Irọ́ ti pọ̀ jù. Wọ́n ti cook irọ́, wọ́n ti yọ brain yín gangan báyìí. Wọ́n ti wá gbé irọ́ síbẹ̀. It's all lies. And this is the reason why we are saying that the system is not going to work. So how can we have 20 committees to look into all the problems that we are facing in Nigeria, but yet this problem are still existing láti 2014? Ẹ̀gbọ́n mi di real náà lọ pé wọ́n ní database of Nigerians and the immigrants should be in a comprehensive database. No, sorry. Thank you. Database of Nigerians and immigrants should be in a comprehensive database for records and references. In the northern states, the scarcity of humans in all cities are claimed to be populated densities. But in Lagos, Ogun State and Osun, all the southwest people are full of people and they are all populated. We have about 20 million in Lagos State. Tẹ́bá wo gbogbo àwọn tẹ́ ń rí nísìn, àwọn numbers yìí kò sí gbogbo ẹni tó wà nílùú yìí tí wọ́n ní rẹ́kọ̀dẹ̀. Tó bá wùn ẹ̀gan sẹ̀ kó má ní ìwé gan, wọ́n sì máa ní rẹ́kọ̀dẹ̀. Lẹ́ǹkan sí at least oníyẹ̀yẹ̀ lè mi ìwọ lè dé London now àdẹ́n fi London dẹ́n tẹ́ sí ẹ lójú sórí Adéyínká o lè dé London tó bá dẹ̀ fẹ́ abroad ló wà tẹ́ sọ́sọ́ sẹ́bẹ̀ sórí oníyẹ̀yẹ̀ you go sit down for abroad they talk nonsense ọmọ àlè bẹ́ẹ̀ ni mo wà ní London bàbá ẹ̀ ò lè dé London ìyá ò lè dé London gbogbo family ẹ̀ ò lè dé London tó bá máa dé London ẹ ṣẹ̀ máa lọ apply fún visa mi jẹ́ n tún tẹ́ sí ẹ lójú ojú mi dáadáa. He dey pay you bí ó ti lọ apply for visa wọ̀ fún visa tẹ́mi mọ́ ní kọ́ máa fún visa mi tẹ́mi mọ́ ní kọ́ máa fún visa he dey pay you ọmọ àlè bomb bastard onídàá fáwọn tó bí ẹ olórí burúkú ọmọ àlè bomb bastard get the hell out of the broadcast olùsọmọ ẹ̀yin tẹ́ lè wọ London gbogbo àwọn kùnrin tó wọ London olè lọ́njà 419 ní gbogbo wọn. I need 15 minutes to go because èmi náà ní meeting kan tí mo gbọ́dọ̀ débẹ̀ for 6:30. Now let's continue quickly. Kí ni reason tí wọ́n ṣe gbé ìpàdé ìdíje? Ìdí tó ṣe gbé dìde kò ju pé ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó yẹ kó ṣe and àwọn iṣẹ́ tó yẹ kó ṣe náà òun náà ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo kí bàbá wa Káyọ̀dé Ewébíyì Ẹ̀kábọ̀sà, mo kí ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ọba Adéyẹyè Kábíyèsí Ọ̀jájá the second, a kú ọjọ́ òdì náà, aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún bàbá ẹ̀mí á gùn ẹ pẹ́ lórí oyè yẹn fún wa. So this report mo fẹ́ kẹ́ wojú mi ibi ṣe fẹ́ ka report yẹn ẹ jẹ́ ń da padà wá sójú mi kí gbogbo yín wà ní kájọ wà ní ọwọ́ kan ká wà ní one goal. So this report ìyẹn report yìí ta fẹ́ kà yìí oníyẹ̀yẹ̀ ni mí oníyẹ̀yẹ̀ tó wà London tó ń gbádùn orí mi ṣe ń fresh tí mò ń dán láwọ ìyá ni wọ́n máa jẹ́ kó bó ṣe wà yẹn ọmọ àlè one bastard. This report therefore is a summary of the views as expressed by the Committee on Citizenship, Immigration and Related Matters. It is recommendation to be presented to the preliminary session of the National Conference 2014 ló ti sọ eléyìí. In carrying out its assignment, the committee deliberates on the following thematic areas. Kí làwọn areas náà? Wọ́n ní area tí wọ́n fún oríṣiríṣi àwọn committee yẹn. They are 20 is number, but eléyìí nísìn wọ́n fún wọn ní area tó máa discuss lé lórí. Censor. Nàìjíríà nìkan ni mo mọ̀ pé ẹ fẹ́ ṣe the right censor nítorí pé olè ní Nigerian government. Because wọ́n mọ̀ pé tó bá ka gbogbo wa dáadáa
gbogbo ẹ̀tọ́ tó yẹ kẹ́ máa gbà gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà ló máa fún yín. Ní last week ní ìlú yìí a máa vote ní next year, wọ́n ti ń wá sílé èèyàn kọ̀ọ̀kan títí díjọ́ Sunday, I'm sure fáwọn tó wà lábroad wọ́n lè confirm eléyìí ní London àbí ní UK. Ní last week Sunday kò ń ṣe kó sọ fún mi, wọ́n ti wá sọ́dọ̀ tiwa, wọ́n ti wá rí confirm pé ṣé àwọn ẹni yìí ṣọ́ọ̀ṣì ń gbé nínú ilé under the voter electoral system. Bọ̀ ní Nàìjíríà wọn ò fẹ́ fún yín ní the right censor torí pé o lè ní Nàìjíríà. I'm not talking about Nigerians, I'm talking about the structure. Is a nonsense structure. Wọn ò fẹ́ jẹ́ kó lọ síwájú, wọ́n fẹ́ jẹ́ kó wà lójú kan. So wọ́n ní integrated national database, nǹkan tẹ́gbọ́n mi ṣì ń sọ lẹ́ẹ̀kan nìyẹn. Ìjà lè ní integrated database, ẹ lè ní. Tí bá lọ sí Scotland lẹ́nu, data mi tó wà ní England, òun náà lọ́ máa retrieve. Tí bá try láti fẹ́ change orúkọ mi, tí bá lọ sí Scotland, wọ́n máa mọ̀. Ẹni tó ń gbé ní Òkòkò Michael tó bá pààyàn tán nísìn á lọ sí Ìbàdàn á lọ máa gbé níbẹ̀, ó lè change orúkọ ẹ̀ because ẹ ní database. Ẹ dẹ̀ lè ní database nílùú tí system ẹ̀ ò ṣiṣẹ́. Báwo lẹ ṣe fẹ́ rí database? Ọ̀nà wo lẹ fẹ́ gbà rí? Kò láìsí ìfẹ́ máa rí database. Ẹ lè ever rí database tó máa work. Ṣé rí gbogbo àwọn èrò tẹ́ ń rí tó ń lọ tó ń bọ̀ yìí lójú títì, gbogbo èrò tẹ́ ń rí gbogbo wọn pátá ní UK ní database wọn lọ́wọ́. Gbogbo àwọn tẹ́ ń rí tó ń lọ yìí tí bá fèsì kámẹ́rà yẹn ní the other side ẹ rí àwọn èrò tó pọ̀ dáadáa. Bọ̀bí pé bí ṣe gbé kámẹ́rà yẹn tí bá gbé báyìí. So àwọn èrò yẹn ní gbogbo UK yìí tẹ̀ ń wò yìí kò sí pọ̀ tí ìdìbò bá ẹni náà dá tí wọ́n ní rẹ́kọ̀dì ẹ̀ lọ́wọ́. Ó bá jẹ́ illegal immigrant wọ́n ní rẹ́kọ̀dì ẹ̀ lọ́wọ́. Ṣé gbogbo àwọn tó ń bẹ nínú Nàìjíríà lọ ní rẹ́kọ̀dì wọn? No, fàbú ni irọ́ ló wà ń bẹ̀. Wọ́n sọ̀rọ̀ nípa citizenship and nationality. Ta ni citizen in Nigeria? How many here? We are a citizen. We are a citizen. Ta ni citizen? Are you sure you are a citizen? Ṣé ìwọ tó ń wò mí tó ń gbọ́ mi ṣoṣo pé citizen nìyẹn? Because tó bá jẹ́ citizen nìyẹn ó yẹ kó ní right nínú Nigeria. Ta ni Ọlọ́run wà níbẹ̀ mi sí? Ṣé kò ń ṣe citizen Nigeria? Mo béèrè ni o. There's any concept tí wọ́n fi ẹ̀sùn kàn nílùú yìí pé ó corrupt, wọ́n jẹ́ kó máa lọ sílé ẹ̀. Ẹ̀sùn tó fi kàn kò ń ṣe ọ̀rọ̀ owó kékeré. Ìyẹn Dezeni Alison Madueke £70,000 ló fi bẹ́ẹ̀là rẹ̀ ní October 2nd nílùú yìí. So èmi béèrè pé ta ni citizen? Are you a citizen? Máa sọ sọ́kàn rẹ̀. Torí pé tó bá ń sọ pé you are a citizen, the question you should ask yourself is tó bá jẹ́ citizen then kí ló dé tí o ní right nínú Nàìjíríà? O ní pé you are a citizen but o ní right. So make sense. I am a citizen of Nigeria but mo ní right. Because right ẹ wá ti gbà kúrò lọ́wọ́ ẹ. Bẹ́ẹ̀ òkè tó bá ní right nísìn sọ fún representative yìí pé in tó ń ṣe yẹn ó wrong. Tó bá nífẹ̀ẹ́ ọlọ́pàá tó bá fi máa lé ẹ káàkiri. So ẹ ní right. Wọ́n ti gba right yín kúrò lọ́wọ́ yín. Wọ́n ti gbé Saturday, wọ́n ti gbà lọ́wọ́ yín. Wọ́n wá gbéjọ Tuesday, wọ́n gbélé yín lọ́wọ́. Wọ́n ní kẹ́ máa manage ẹ̀. Aago 7 ló ṣẹ̀lù, èyí ní 17 October, kingcross ni mo wà. Títí tẹ̀ ń rí òun ló ń pè ní Houston Road. Ní inú station yìí kò síbi tó fẹ́ lọ nígbà tí mo ti ṣiṣẹ́ nínú station yìí rí as a train crew kò ní àwọn tó ń drive o, a máa ń ṣiṣẹ́ lórí train. Níjọ́ náà lọ́rùn ọjọ́ ti pẹ́. Àwa náà ti wà ń lo òyìnbó ti pẹ́ díẹ̀ 25 years. Kò ń sọ ọmọdún kékeré. Ìwọ náà máa bọ̀ kọ́ wá sọ pé tí mò ń ṣe yẹn kí wọn náà wá ṣe nínú òtútù. Ọ̀nà pé weather ti change double layer ni. Mo wọ thermal wear, mo wá wọ eléyìí tí mo wọ̀ yìí torí eléyìí torí thermal wear lélẹ̀. Eléyìí máa ń jẹ́ kára àyàn kó máa lọ́ kọ́íkọ́í. Ó máa lọ́ kọ́íkọ́í yẹn lọ́sẹ̀ ń pè ní thermal wear. Kí ló fi ń ṣe? Nàìjíríà ò lè box corner lẹ́ ń wọ̀. Bend it and pick it. Títí kan pátá, títí kan bra, títí kan boxer, ṣòkòtò. Èyí táwọn olóyìnbó tó ti wọ̀ káàkiri òun ló máa gbé wá sí Nàìjíríà ní gbogbo yín wọ̀. Ẹ lè wọ aṣọ tuntun mọ́. I'm a fine boy, I'm a fine girl. Òun wọ jeans àlòkù táwa ti wọ̀ nílùú òyìnbó, òun ni wọ́n ń wọ̀. Bombasta. Nàìjíríà ò lè wọ̀, má yẹ kó parọ́ fún ẹ, is a shit hole country. Ẹ ká tẹ̀síwájú. Nationality ta ni Nàìjíríà? There's nothing called Nigeria, but even as the nationality, ṣó lè differentiate ẹni tó wá láti Senegal, ṣó lè differentiate wọn.
kí ni ìyàtọ̀ o lè differentiate wọn because ìyàtọ̀ wà so tó bá ń sọ pé wọ Nigerians ni ẹ ìbéèrè tó yẹ kó máa bèèrè lọ́wọ́ rẹ ni pé kí ni nationality tiẹ̀ gangan ọmọ Yorùbá ni wá òyìnbó ló kó gbogbo àpapọ̀ lọ fi pè ní Nàìjíríà ní 1914 amalgamation so tó bá ń sọ fún rẹ pé I am a Nigerian I am a citizen of Nigeria you are a liar kò sí ọkọ̀ tó ń jẹ́ Nigeria British ló create Nigeria ní 1914 Nigeria was created in 1914 so tàbá wọn sọ fún ẹ pé o kì í ṣe Nigeria okay now oníwọ̀ Nigeria but o ní right ẹ jẹ́ ká tẹ̀síwájú wọ́n sọ̀rọ̀ nípa dual citizenship movement of persons and goods and services we have over 1,000 porous border lówó Nigeria 1,000 that means that anything can go into Nigeria without even the government knowing do you know that if you have a porous border UK cannot allow porous border because there will be too many criminals here that is why they keep the border tight they don't want too many people here but in Nigeria you have 1,000 porous border there will be crime there will be all sort of crime and illegality that will be taking place on a daily basis if somebody is killed in Nigeria today we cannot detect the person because the person will have left Nigeria with a different border if somebody is killed in this country we will first lock the border nobody is moving out because we are looking for the criminal but in Nigeria with 1,000 borders there is no way you can find it so what is the essence of keeping that country together let's break it just like the Soviet Union was dissolved Yugoslavia was dissolved Nigeria will not be the first country to be breaking into pieces it's not working and it can never work and this is why we are saying the Yoruba nation is the best option just like the Scottish want to break away from what is called the Great Britain. So every time you are saying that you want to be a Nigeria, it is the British that created Nigeria in 1914. We are Yorubas before Nigeria. The Yoruba has been existing for more than thousands of years before the British came and colonized us. But many of you are so dumbfounded. So when we talk about movement of persons, goods and services, every day there are so many crimes going on in Nigeria and you cannot track which of the crime to deal with because the border is open. And the reason why the border is open is because the center called the federal government cannot take care of the ground force anymore. And that is why Nigeria is now number 3 most terrorist country in the world. Number 3. The capital poverty of the world, number 1. We have the land, we have the water, we have the sun, we have everything, but many of you cannot eat 3 square meals. Poverty all over the place. And when there's poverty, the high rate of crime will continue. Let us break it to smaller pieces. We don't need a big country. We need a smaller country that can work and multiply and take care of the people. This is why we are campaigning for Yoruba Nation. If you say you don't want that, you will suffer until you travel into this country and you will probably say, ah! So there's another life like this. So when we talk about border control, why do you think all over the world they can't give you visa? They are not giving Nigerian visa because they know that you want to run away. You are going to run away. I've been here for 25 years. So you will run away as well. So every country is now closing their borders. If you want to come, we want to know you. If you're going to America, we got to know who you are because we don't want terrorists. There's too many terrorists operating in Nigeria as we speak today. We don't even know who is who because you have the border that is open and everybody can see the border. And this is the reason why. Look at all the people there. Look at them. You can see them. Every single individual is known in the system. It doesn't matter whether they are small. It doesn't matter whether they are old. The one that needs to be helped will be helped. The one that is sick must be taken care of. It is only in Nigeria that somebody is sick. You are coming on the social media to come and apply for money. And when we talk about money, Nigeria has vast amount of money, but $5 billion was stolen by Abacha. $5 billion. Yes, sir. Nigeria. Yeah. Because Black Kingdom is extremely poor. Yeah, it is corrupt because the West wants to keep it together. We gotta break it to smaller units. We gotta break it to smaller units. How are you?
You're wondering what I'm doing. Nigeria is in Africa. It's a journalist working. I'm on my job here, you know. It's a journalist. Yeah. So it needs to be breaking into smaller units so that the people can grow, and then the indigenous people. Because there's nothing called Nigeria before 1914. It was the British government that put it together and called it Nigeria. I am a Yoruba man, just like the Scottish, the English, and the Welsh. But what they've done is they put everybody together and then they're expecting it to work. It's not going to work. It is too late. What we got in 1960 independence was the regional government. But the regional government was destroyed after the coup in 1967. So today we are practicing federal system. And the federal system is not working. It's not going to work. So what we need, this was a report of 2014, a compact to deal with the problems. What are the problems? Census, integrated national database, citizenship and nationality, residency and indigeneity, dual citizenship, movement of persons, goods and services, immigration and internal security. Immigration is one of the biggest problems in Africa. Well, there will continue to be immigration problem because the problem in Africa is not yet solved. No, because the government, because of your government is corrupt. Well, government will always be corrupt. It is the citizen that must rise up and say enough is enough. We are not interested anymore. The citizens of Africa are not rising up against they're not rising up because they are too comfortable. Most of them accusing me for what I'm doing like this. I mean, I live here. You are standing up. I have water. I've had food. I had before I left the house. I have security. But these individuals do not have what I have. But yet, someone is saying to me, "Oh, go and find a job." Can you see the way they're thinking? Because their thinking faculty has been removed. So we have to now continue to enlighten and educate them as much as possible. And this is what we have been doing in the last 3 years. It's a lot of work, but we have to continue. So the people on the other side, yes, some of them want to rise up, but they were crushed. I don't know whether you heard about the NSAS. 2 years ago, the Nigerian military killed 71 innocent Nigerians because they were campaigning for the illegality of brutality of the police force. So they were protesting and they sent the military there. 71 people were killed. 71 people. It's going to be 3 years on Friday to October 20. 3 years. So do you know that 34 people, innocent lives, are still in the prison since 3 years ago? What? Because they were protesting. No charges, no nothing. So one day, the country will go bust. But we have to keep the people in reminder that if we do not want this country to go bust, the government needs to do what they call roundtable discussion and let us decide the way forward. If not, there will be a revolt, and that would be the worst. The best thing that can happen in Africa is a revolution against the government. Come to the front. Let them hear you. Come here. No, don't come to the front. What do you say? The best what? I'm listening. I said the best thing that could happen in Africa is a revolution against the government because it was so corrupt. Okay, thank you so much. You've said it all. And this is what the people don't want to understand. Let me ask you, are you English? Yes. You're English? Yes. So you believe that the only way out for Africa is revolution? Yes. Why do you think so? Because the government oppresses you so much that you are crushed. So the government has already suppressed the masses. Yes. So revolution is to happen to break the union. To break the government. To break the government. Okay, thank you so much. So he's an Englishman, and I'm sure some of them don't like Scottish. The Scottish want to break, they say go. Let us have our own independent English country. He's an Englishman. He's an Englishman. But he's telling you back home that if you want to save your life, I'm sure it's not like he accepts everything his government has done in the past. Some of them don't like it, but they have no choice. He was born here, but his government has done certain things in the past
that I'm sure if I ask him, he's not happy with. But he's saying to you, one more time, what do you say? I'm saying the only way that the government, that the African people are going to sort out Africa is to revolution against their government. Thank you so much. I'll let you go. Thank you so much. I appreciate it. Good evening. What more do you want me to say? What do you want me to add to what that young man has said? Sherry, yes, kò ń ṣe pé a ní ká lọ gbé bọ́n ká bẹ̀rẹ̀ sí da wàhálà lẹ̀ no. Ẹ jẹ́ ká kọ́kọ́ wá ká di Voltron. Tá bá ti di Voltron, Sherry ẹrù tí mo gbé sórí. Kó má jẹ́ pé àwa nìkan la máa gbé. Bébì bá ti ń gbé, ìwọ náà máa gbé, àjọ máa fà á. Tá bá ti wájọ gbé ẹrù yẹn sórí, kò sí bàbá ńlá politician kan tó lè dá wa dúró. But because tí ready, tá bá ti ready, àsìkò yẹn kò tí ì dé ni. Ẹ jẹ́ kí tó fún ní àwòrán lẹ́ẹ̀kan sí. Òyìnbó lẹ́ni tó sọ̀rọ̀ yẹn ó ṣe ń lọ báyìí nísìn. Àwọn náà mọ̀, wọ́n mọ táwọn bàbá wọn ti ṣe, wọ́n mọ táwọn bàbá ńlá wọn ti ṣe. Àwádẹ́ wa ń sọ fún yín pé for the future to be better, kò lè better mọ́ nínú Nàìjíríà yìí. I have just about 10 minutes to go and I'll be ending the broadcast. So lẹ́ẹ̀kan sí refugee and asylum internal displaced person for effective deliberation. Mo kẹ́ ń tẹ́ wà lórí TikTok ẹ ṣe gan ni ẹ̀kọ́ àdúró tí ẹ má bínú pé mo fún yín lóúnjẹ jẹ látẹ̀kan jẹ́ tó sọ yín ní bí kan ṣe ń lọ ní London láwa Ọlọ́run jẹ́ kẹ́yìn náà lè dé London gbogbo ẹni tó ń wá visa London Ọlọ́run ọba Elédùmarè á jẹ́ kẹ́ rí o èmi náà ń bẹ Ọlọ́run pé púpọ̀ ní Ọlọ́run jẹ́ kó fún yín ní visa Ọlọ́run jẹ́ kó fún yín ní visa tó bá ti fún yẹn àbọ̀rọ̀ mọ̀ yé nísìn so ṣé gbogbo ilẹ̀ ń rí mi báyìí so at least mo ti wà níwájú gbogbo yín bẹ́ẹ̀ so ọba Elédùmarè á wà pẹ̀lú wa kò ní sú wa kò ní rẹ̀ wá a máa take a break tàbá tún ní àsì time á padà wá but ní tó ṣe kókó nínú tí mo ti ń kà fún alátẹ̀nkan òun náà ni confab 2014 yẹn tọ́nìkan ṣe tó ṣe tó kò ń ṣe pé lẹ́ni ni problem Nàìjíríà ti wà deliberately wọ́n fẹ́ jẹ́ kó work ni in tó bá dẹ̀ fẹ́ kó work tó bá dé stage kan ó máa break tẹ bá dẹ̀ sọ pé kò ní break ìrọ̀lẹ́ ń pa ó máa break kò sọ́gbọ́n ẹ̀ so bó ṣe jẹ́ nìyẹn ẹ jẹ́ kí n máa tidy up díẹ̀díẹ̀ torí pé ibi tèmi náà ń lọ ẹ mọ̀ pé lóyìnbó gbogbo nǹkan ló ní time èmi ò dẹ̀ ń ṣe African time torí pé kí ni èmi ti pẹ́ ní bíbà so àwọn gbọ́dọ̀ tún máa ṣe African time níbi táwa pẹ́ sí ní London tó bá ti sọ pé aago 6:30 ní ìpàdé aago 6:30 náà ni so bó ṣe jẹ́ nìyẹn ṣe jẹ́ ká máa rọra ká máa tẹ̀síwájú díẹ̀díẹ̀ so mo ń prepare láti fi exit ẹ má bínú so lẹ́ǹkan sẹ́yìn tèmi kò gbọ́dọ̀ sú wa kò dẹ̀ gbọ́dọ̀ rẹ̀ wá àwa la ní síyá àgbẹ̀yìn àbọ̀rọ̀ wò yẹ nísìn àwa la ní síyá àgbẹ̀yìn àwa la ní Yorùbá nation no going back náà ni a máa ń gbé káàkiri èmi ni bàbá Yorùbá bí ti bá ti ń lọ wọ́gọ́dọ̀ mọ̀ pé Yorùbá nation ni so bí ṣe wá sọ fún gbogbo wa ẹ jẹ́ ká ṣe kí ni ẹ jẹ́ ká intensify campaign wa ẹ má yẹ kíyàn kankan distract wa kò lè ṣeé ṣe irọ́ ló ń pa ẹ má dá wọn lóhùn wọ́n mọ̀ pé ó máa bọ́ sí so ìgbà tó fẹ́ bọ́ sí yẹn òun là ń sọ fọ́nà pé kó má pẹ́ ju bó ṣe yẹ lọ so let us continue to intensify so a máa break gbogbo broadcast yẹn mo kàn máa keep bí abí méjì so ẹ̀yin tẹ́ wà lórí Instagram ibi tá a máa rí mọ́ nìyẹn ẹ lọ join wa lórí Facebook àbí YouTube mo sì máa run tí máa fi débi tí mo lọ máa wá pa broadcast yẹn so a nírí jù bẹ́ẹ̀ lọ ìtawà lórí Instagram thanks for joining my name is Olami Koiki Media bringing the work closer to your doorstep a nírí jù bẹ́ẹ̀ lọ bye for now so torí mo ọwọ́ kan ni mo ní so màá keep tó wà lórí tripod so mo ti pa ilé so àgbé fóònù yẹn sí so ẹ̀yin tawà lórí TikTok ẹ̀yin náà a máa ṣe kí ni ẹ ṣé gan ni ìyá mi comfort thank you so much mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà èmi yàtọ̀ sẹ́ni tó máa bú yín tá bá ń sọ̀rọ̀ ẹ̀yin kọ́ là ń direct message wá sí pé fún búbú àwọn wèrè politicians yín torí wèrè ni wọ́n gbogbo wọn ló ń wá sí ìlú òyìnbó àwọn là ń bá sọ̀rọ̀ gbogbo wọn lọ́mọ bí nǹkan ṣe rí nílùú òyìnbó wọ́n ò ṣe ná fún yín wọ́n ò ṣe títì wọ́n ò ṣomi wọ́n ò ṣe welfare àwọn là ń bá sọ̀rọ̀ so sometimes it might look like bẹ́yìn là ń bá sọ̀rọ̀ no
àwa kàn ń deliver message ni ẹ̀ẹ́dẹ̀ ní láti accept message mi but one thing is irú àwa ta ti gbé nílùú òyìnbó èmi ò lè invest nínú nàìjíríà torí pé ìlú tí o bá invest gọ́ọ̀mẹ̀ntì kan máa dé wọ́n máa wólẹ̀ wọ́n máa bà business yẹn jẹ́ mọ́ ẹ lọ́wọ́ ìyẹn la ṣe sọ fún gbogbo wa pé yorùbá nation yes lótìtọ́ lódodo ká support tinubu àbá tinubu jà tẹ́lẹ̀ àbá tinubu jà kí la fẹ́ support ẹ̀ fún jẹ́bẹ́ ẹ ti vote fún tinubu náà èmi fẹ́ support tinubu fún ẹ̀yẹ́ kí tinubu máa ṣe tiẹ̀ lọ́kàwá máa ṣe tiwa lọ tinubu fúnra rẹ̀ gan sọ ní ìgbà tó wà ní london ní for 4 years ó ní I don't believe in Nigeria ó ti sọ pé òun ló kàn nísìn ẹ máa manage Nigeria yẹn so bó ṣe jẹ́ nìyẹn thank you so much agbọ̀rọ̀ pa ilé nísìn sọ̀rọ̀ àkálẹ̀ tó máa tẹ̀síwájú ẹ ṣé gan ni so ẹ̀yin tèmi mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí mo kí bàbá Kítóyè mo kí yín Ìgbòho Òòṣà mo kí ẹ dáadáa mo wá kí gbogbo ẹgbẹ́ Yorùbá nation láì fẹ́ nìkankan sílẹ̀ ẹ̀yin tẹ́ wà níbí báyìí náà a máa pa ètò yìí ibi báyìí ló ń pè ní Houston Road ó máa bó ṣe máa wà títí tílẹ̀ máa fi mọ́ lélẹ̀ club kan wà níbẹ̀ wọ́n pè ní Scala oríṣiríṣi development bíbà in the last 24 years wọ́n ti upgrade ẹ̀ pa so bó ṣe wà tẹ́lẹ̀ kan lélẹ̀ but ọwọ́ ò dúró ibi tọ́wọ́ bá dẹ̀ ti dúró development máa dé bá ní so thank you so much bye for now. so mo kí gbogbo alẹ́ kan sí pé Ọlọ́run ní fi wá sílẹ̀ we will continue ìjọkíjọ tó bá yá everybody máa ní understanding ẹ tó bá dẹ̀ no one ní understanding well good luck to you so ǹjẹ́ mi kàn mọ̀ ní pé àwa la ní síyá ìgbẹ̀yìn mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà níbí báyìí náà so bí a ṣe máa rí mọ́ lẹ́ni nìyẹn thank you so much and thank you for joining the live transmission Koiki Media bringing the world closer to your doorstep it's an amazing evening weather wa ti ń change àti ń bọ́ sí weather tí ó máa ń tutù weather yìnrìn-yìnrìn òun tí àwọn tó ń pè ní yìnrìn-yìnrìn àti bọ́ sí yìnrìn-yìnrìn báyìí yìnrìn-yìnrìn la wà so mo kí gbogbo alẹ́ kan sí ẹ̀yin tẹ́ wà lórí backup channel wa thank you so much and I hope torí gbogbo orí tó ń rí yẹn sensor identity database èyí tó bá jẹ́ criminal ìjọ tó bá ti commit offence a máa mú bó pẹ́ bóyá àmọ́bi tó wà bó bá òun kó sá kúrò lọ sí outside Nigeria outside the UK a lọ gbé padà wá so n tó ń pè ní database nìyẹn so ọba Elédùmarè kò ní fi wá sílẹ̀ Yorùbá nation now Yorùbá nation no going back no going back no going back so let's end that as well.